ewé olúborí nílé bàbá rẹ olúwa yóò jà fún ọ. Ó borí ọ̀tá ilé ìyá, ó borí ọ̀tá ilé bàbá, ó borí ọ̀tá ilé ọkọ, ó borí ọ̀tá ilé àná, ó borí ọ̀tá bí ọ̀rẹ́, ó borí ọ̀tá àdúgbò, ó borí ọ̀tá alájọgbélé, ó borí ọ̀tá bí iṣẹ́, ó borí ọ̀tá àrìnàkò, ó borí ọ̀tá ẹni tó farapamọ́ bí ọ̀rẹ́ tó sì ń bá ọ fi ẹ̀mí òkùnkùn jagun. Ìwọ ló máa borí. Orí tó gbé wáyé yìí lórúkọ bàbá tọmọ tẹ̀mọ́, àṣàsí ayé, èdè ayé, èpè ayé lórúkọ Jésù kò ní jà o. Orí rẹ ò ní gbàbọ̀dì, ọfà kò ní bá ọ, ọfà kú ọ̀sẹ̀ yìí lórúkọ Jésù kò ní bá ọ tọmọtọmọ. Ẹni ó bá rán ogun sí ọ, ogun ọ̀pá tìrantìran. Ẹni ó bá rán ibi sí ọ, ọwọ́ ibi máa tẹ̀. Gbogbo ẹni tó bá ní kó kú yóò kú tìrantìran. Ikú tó pa Káínì lórúkọ Jésù yóò pa ẹni tó ń fi ara pamọ́ bá ọ jà abẹ́nú tí ò sì fojú hàn, yóò pa tìrantìran ní orúkọ Jésù. Sàmì àdúrà yìí kó fi ránṣẹ́ sí gbogbo ọkàn tó bá fẹ́ràn bí o ṣe ń fi ránṣẹ́ ní orúkọ Jésù. Àṣẹ àṣírí bíbò ní orúkọ bàbá tí kì í tọrọ ohunkóhun nínú ìrìn àjò ayé tí fi dókè tí fi ṣàṣeyọrí. Ọlọ́run ó yọ̀ǹda rẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ lórí o, àṣẹ Olúwa gùn bẹ́ẹ̀. Jésù Olúwa wa.